tẹ. Àdúgbò túra ká. Àtúká. Màá sọ̀rọ̀. Èyí lọ́jọ́ àyà mi. Èyí lọ́jọ́ àyà mi. Ẹ má làwọn ẹgbẹ́ mi. Ẹgbẹ́ mi. Ẹgbẹ́ mi lọ bó aṣọ. Gbogbo yín dẹ̀ wọlé yẹn ní sórí ikú o. Kò sí oúnjẹ mú wá tí mi ò gbà lọ. Kò sí kọtẹ mú wá tó ẹgbẹ́ láti oníta lọ. Ní ìsìn. Ní ìsìn báyìí. Gbogbo wa pátá, gbogbo ẹ̀yìn ọ̀rẹ́ àbíbù. Gbo ẹ̀dọ́dọ̀ ẹ̀yìn ọ̀rẹ́ àbíbù. Ẹ máa gbogbo wa máa jáde oníkálukú a máa wá. Gbogbo wa máa jáde oníkálukú a máa dá sí. Àwọn àti ń dààmú èèyàn. Àwọn ń dààmú èèyàn. Ìwọ tí ò bá tó ń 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 tó ń